tí Ọlọ́run fún wa ṣe lónìí àti groove òun láti rí pé ọdún ìyàtọ̀. The president of the governor of Osun State ó had glamour gan and our contents lọ́dún yìí ó show wípé ọdún Ọ̀ṣun yìí ó wà unique. And for the first time in history, gómìnà tó máa wá sí ọdún Ọ̀ṣun ó ti mú ìyàwó ẹ̀ wá. Látijọ́ tí àwọn gómìnà ti wá sí ọdún Ọ̀ṣun, gómìnà Oyinlọ́lá ó gbìyànjú gan o, gómìnà Arẹ́gbẹ́ ó gbìyànjú gan o, Oyètọ́lá náà gbìyànjú gan o, ṣùgbọ́n ọwọ́ tí Adeleke fẹ́ gbé yìí ló dàgbò fẹ́ yàtọ̀. Mo rí a lot of improvement. Mo ti kọ́ sínú speech mi, mo lè ká o, ṣùgbọ́n àmọ̀ pé ìjọba máa bá mẹ́yìn ẹ o. Adìfẹ́lá lẹ́jọ́ Ọ̀ṣun State wípé wọ́n ní láti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórí Ọ̀ṣun. Wọ́n bàbá wá rí tó ń ṣe lọ́dún yìí, ó fi hàn wípé a cultural enthusiasm òun ni gómìnà tí wọ́n yàn ní Ọ̀ṣun lásìkò yìí. Àtàwọn láti rí tó kì í ṣe gómìnà tí ó wáyé máyà lálẹ́ àná tàwa pẹ̀lú ẹ̀ lọ́fíìsì. À ń bá discuss private issue, àwọn ẹ̀ náà lè discuss nínú ọ́fíìsì yẹn. Nínú àwọn èèyàn wá sọ pé àwọn yìí ti sọ fún ní ààrẹ ẹgbà wá bẹ́ bá ṣe wà lẹ́ni o. À ń ṣe pre-meeting Ọ̀ṣun ni o. Bí Ọ̀ṣun ṣe máa da lọ́la, àwọn tẹ́rí yẹn náà ó ṣe máa da òun náà ni wọ́n sọ. Àdúrájáde tó ní what a humble governor. Ó máa da kẹ́yàn máa súnmọ́ yàn. Impression kan fún wa tẹ́lẹ̀ ní pé ìjó nìkan ló ń jó. Ṣùgbọ́n wá ní pé ẹni tẹ́ ẹyàn lọ́sùn yìí ọ̀rọ̀ ẹ̀kọ́ ìjó ó kọjá ìjó àwọn nǹkan tó ti ṣe ní Ọ̀ṣun ó máa wúlò fún wa dáadáa. Ọlọ́run bá dẹ́bíẹ̀sì, Ọlọ́run lè máa fún ní ọgbọ́n àti òye sí lórí ìjọba ẹ̀. Ó wá pẹ̀lú for the first time in history gbogbo ẹ̀yìn wáyé pátá pẹ̀lú gbogbo cabinet, gbogbo commissioner wà bẹ́ẹ̀. Speaker wà bẹ́ẹ̀, State House of Assembly wà bẹ́ẹ̀, gbogbo gómìnà bá lè máa ṣe yẹn. Àti ìrìn jìnnà lórí ọ̀rọ̀ cultural promotion àti identity wa. So mo wá fi àsìkò yìí àti Christian àti Muslim ẹ̀ máa bá súnlẹ̀ fún ọ. Èmi oṣù lóṣèlú o, nǹkan tẹ́yàn bá ṣe lèmi máa sọ. Tẹ́yàn bá ṣe tó bá kù díẹ̀ káàtó, mo ṣe máa sọ nígbà yìí nìyẹn mi ò ní ti gbọ́ ọ̀rọ̀ lórí pé tẹ́yàn bá ṣe nǹkan tó bá ṣe nǹkan sí òdà. Ọ̀tọ̀wọ́ tó gbé yìí, mo gbàdúrà wípé àwọn tó yí lọ́kàn padà, wọ́n máa yí lọ́kàn padà, ó lè wúlò fúnlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bákan náà mo kí kábíyèsí wa àtàwọn inú ọdún ìyàwó sí last year. Because last year now, tension ni last year yẹn, but the kábíyèsí àtàwọn was so free this year. Pẹ̀lú ìdùnnú ló fi sọ̀rọ̀. Ó lè kí gbogbo Òṣogbo pé nǹkan tọ́lọ́run gbé fún wọn kàn lé wọn jẹ́ kí àwọn nǹkan fi ẹ̀sìn yẹpẹrẹ mọ́ wọn lọ́wọ́. Ó lè fẹ́ sọ fún àwọn organizer kó sọ fún àwọn ọmọ tó bá ti ń ṣe ẹgbẹ́kẹ́gbẹ́ tí a bá ti ń ṣe ọdún Ọ̀ṣun kó má máa wá ta àbùkù díẹ̀ sí ọdún Ọ̀ṣun. By next year bàbá máa wá. I'm add more to security of Ọ̀ṣun. I'm need collaboration pẹ̀lú àwọn security agencies so that àwọn ọ̀gẹ́ pé deliberately wọ́n fẹ́ infiltrate wa lọ́ṣun ká lè bí wọn kọ́ tó débẹ̀ yẹn. Because ara iṣẹ́ wa ní ó dàgbé àwọn pé gbogbo èèyàn ti fẹ́ ṣe Ọ̀ṣun àti relax lórí ọ̀rọ̀ security yẹn. Under normal circumstances gbogbo wa ní Yorùbá ó yẹ ká máa dunnú fún fear nípa tí máa lọ báwọn òyìnbó ṣe ń ṣe nìyẹn. Ṣùgbọ́n àwọn míì máa ní ulterior motive kan láti rí crowd láti make sure pé bóyá àwọn ará ìta ló ń lò wọ́n ní o àbí wọ́n ń lò wọ́n ní o aláti ṣiṣẹ́ lórí ẹ̀ ló bá di ọdún tó ń bọ̀ àbẹ́ẹ̀bá kábíyèsí sọ̀rọ̀ kí ọlọ́mọ tí ó bá jẹ́ ọmọ tí ò gbọ́rọ̀ tó fọmọ ẹ̀rọ tó bá di ọdún tó ń bọ̀ orí gbogbo nǹkan tá a bá ní la máa fi make sure wípé àti local tourists o àti international tourists o fún ọ ní maximum protection. Àfẹ́rí theft nínú ọdún yẹn. Àwa náà lọ fún international festivals.
a rí bí àwọn ìlú yẹn ṣe encourage wa láti wá síbẹ̀. Kì í ṣe wípé kí ọba àti ìjòyè àdúgbò ìlú máa ṣe wàhálà lórí ọdún. Ẹni tó bá wo ìgbà tó ti bẹ̀rẹ̀ ọdún Ọ̀ṣun yìí, preparation ẹ̀ wọ́n ti ń ṣe program ẹ̀ for the past 2 months. Kí ọmọ kan tí ò bá lórí kì kó kàn wá síbẹ̀ ẹgbẹ́ torí pé ó ṣe gbẹ́gbẹ́gbẹ́ kan ó lóun fẹ́ ta epo sí aṣọ àlà. Wọ́n lè lọ sọ́dọ̀ àwọn olóṣèlú ọ̀tẹ̀lẹ̀ yìí yàtọ̀. Iṣẹ́ ayé leléyìí, ẹni tó bá dẹ̀ fìlú ayé ọmọ àfàyè ọ̀nà. So mo fi àsìkò yìí sọ, ẹ̀yin mídíà ẹgbẹ́ bó ṣe ń sọ yìí o, kí ọmọ tí ò bá gbọ́rọ̀, ọmọ tó bá ń ṣe gbẹ́gbẹ́gbẹ́ tó sọ dídàkudà tó ti ta òkú ẹ̀, ó wà wá ba àṣà àti ṣe tí à ń gbéga ní ilẹ̀ Yorùbá jẹ́. So mo lè kí ẹ̀yin oníwèé ìròyìn orí pé yàtọ̀ pé gómìnà wá lọ́dún yìí orí pé kámẹ́rà ń pa kámẹ́rà jẹ ní ìbẹ̀rẹ̀ ní èní. Mo fẹ́ bẹ̀rẹ̀ pé kẹ́rì report ẹ̀ with passion because kì í ṣe ti gómìnà àbí Òṣogbo àbí àwa lè ṣe ẹ̀ ń ṣiṣẹ́ fún ara yín. Ìran tó bá ti sọ àṣẹ àti èdè ẹ̀rù, tó bá ti sọ ìṣẹ̀dálẹ̀ ẹ̀rù, ìran yẹn ti wọnú oko ẹrú. Nǹkan tó jẹ́ kí àwọn Asia wọ́n unique, àwọn ọlọ́wọ́ jù lágbàáyé lẹ́yìn. Ẹ bá dárúkọ China, ẹ dárúkọ ajé. Ẹ bá dárúkọ China, ẹ dárúkọ technology. Ẹ bá dárúkọ Japan, ẹ dárúkọ ajé. Ẹ bá dárúkọ Japan, ẹ dárúkọ technology. Ẹ bá dárúkọ South Korea, ẹ dárúkọ ajé. Ẹ bá technology ni àwọn lè mention about 15 countries ní Asia. Kí ló fà ní wípé wọ́n fi àṣà àti ìṣẹ̀dálẹ̀ wọn ṣeré, wọ́n jẹ́ kí religion polarize wọn. But in Africa, àti jẹ́ kí religion polarize wọn. Even kì í ṣe polarize wọn nìkan, àti wá di fanatic on religion. And that was the basis of being an underdeveloped continent. So iṣẹ́ wà lọ́wọ́ ní ẹ̀yìn oníwèé ìròyìn. Gbogbo ọ̀gá bá sọ ń sìn within 10 minutes ló àgbáyé máa mọ̀ agbára tọ́lọ̀ fún yín nìyẹn. Ẹ project nǹkan tẹ́ rí group àti bàbá rí bẹ̀. Ẹ project with passion so that you can be out of bondage, unnecessary bondage. Unnecessary bondage tó pé àwà tí ò jẹ́ ká ní ìlọsíwájú. Nígbà tí bondage yìí dẹ̀ ti wá láti 70s sí 80s ìfàsẹ́yìn lánàá. Ó bẹ̀rẹ̀ sí ni mo ń ṣe ẹgbẹ́ nígbàtà máa bẹ̀rẹ̀ orin Christian, orin àpá àti Muslim. Ó gbọ́dọ̀ lọ máa kọ́ta bá ń ṣe cultural festival tó wípé wọ́n lè mọ̀ pé we are liberal. Kì í ṣe pé à ń ṣe fanatic lórí traditional religion. Bẹ́ẹ̀ náà ni àdẹ̀wà fanatic lórí promotion of culture. Tí èèyàn bá ti wà liberal, any country tó bá ti turn to religious state can never be developed. Even the Arab country, but the whole country wọn beyond religion, like United Arab Emirates, like ìlú ìtọ́jú ìbáwọn kọ̀ọ̀kan bẹ̀ Qatar. Ẹ bá wo àwọn Bahrain, ó bá àwọn ìlú wọ̀nyẹn wọ́n ti ó kù. Saudi Arabia ti ná almost $250 billion láti fi open tourism space wọn. CNN láti ń gbogbo fact wọ̀nyí. Àwọn tó ní religion yẹn wọ́n ti wò pé láti gba àlejò láti kó ayéwọ̀lú wọ́n lè láti wà liberal about religion. But ní Nàìjíríà bí ẹjọ́ yẹn nìkan ṣe wà liberal ìtiwá máa ń lè nítorí grant púpọ̀ tó ṣẹlẹ̀ nílọrin ìṣìkan tó bójú mu. Nǹkan tó ń gba ẹ̀jẹ̀ bá ilẹ̀ Yorùbá ní tẹ́lọ̀ torí religion. Ó máa sọ pé ìlú Ìlọrin ìlú Islam ni, tó wá jẹ́ Mẹ́kà ní àbí Jeddah àbí Saudi Arabia. Ìlú tó dálẹ̀ tí ò tí ju 16th century. Mọ̀ bàbá ti dá Islam lẹ̀. Ìgbà wo ní Islam wọn wọnú ìlú Ìlọrin tó bẹ̀ sí wọn ń sọ pé ìlú Ìlọrin Islam. Ó lè bá níbẹ̀ tó sọ̀rọ̀ yẹn. Every scholar ni o, professor in University of Ìlọrin. Ó ṣe kàwé tó ṣòwò lọ sí archive University of Ìlọrin. Àbí archive kò ṣe research nípa bí Ìlọrin ṣe wà. Pé Ìlọrin ládèrè ló tọ́ ìlú Ìlọrin lóko. Ládèrè ló bí Pasí ló bí Alágin ló bí Àfọ̀njá. Àfọ̀njá ló rẹ̀ ìwọ̀n pa ní 1824 nílùú Ìlọrin tó fi di pé ẹ̀yà tó ń ṣe ẹ̀yà wa wọ́n fi gàbá lọ́wọ́ lórí nílùú Ìlọrin. Àmì ìlú Ìlọrin Christian wà mẹ́, Muslim wà mẹ́. Wọ́n ìjẹ̀ṣẹ̀ mọ́ wá ní kí traditional believer ó máa practice religion moderately. Ẹ jẹ́ kí olúkálùkù practice religion moderately.
kí olúkálùkù different channel láti fi communicate sí ọlọ́run. Ọlọ́run ló ń pè ní abetí lu bí ajere. Òun ló dá oríṣiríṣi èdè, òun ló dá oríṣiríṣi ẹ̀sìn, òun ló dá oríṣiríṣi ẹ̀yà. Ṣé wọ́n fẹ́ jà fún ọlọ́run ni? O lè ní ẹ́ tó bá lọ fẹ́ jà fún ọlọ́run. Torí tó bá jà fún ọlọ́run tó bá rówó tó bá lọ fi owó lọ kó ìdajì ẹ̀fọ́ ọlọ́run ni. Tó o fẹ́ tó bá sọ pé òun jàjẹ̀ ẹ̀sìn, o lè ní olójúkòkòrò àìníṣẹ́ ni. Ẹgbẹ́ ìlú àwọn èèyàn bẹ́yẹ púpọ̀ nu wọn frosta ni wọ́n fi ẹ̀sìn yẹn fraud ni. Tó o bá tẹ̀ wá fraud nínú ìlú káàdì tó fẹ́ gbà ní Saudi Arabia àti Iran àtàwọn kọ́ńtù yẹn òun náà tó ń pariwo ẹ̀sìn. Kì í ṣe torí pé wọ́n ní ìfẹ́ ẹ̀sìn yẹn dénúdénú nǹkan tó máa jẹ ní kùjẹ́ kọ́kọ́. Tó wọ́n bẹ gbogbo Yorùbá ọ̀rọ̀ amákàtà títí ẹ̀sìn ẹ̀ má jò ó ṣẹlẹ̀. Kí olúkálukú ṣe ẹ̀sìn tiẹ̀ láì dìsọ́ọ̀bù olúkálukú. Ègún ni fún ẹlẹ́sìn àbáláyé. Tó bá lọ sí mọ́ọ̀sì tó bá lọ dìsọ́ọ̀bù ibi tó bá fi ń kí ìròyìn mọ́ọ̀sì. Ègún ni fún ẹni náà tó bá jẹ ẹlẹ́sìn àbáláyé. Ègún ni fún ẹlẹ́sìn àbáláyé tó lọ sí ṣọ́ọ̀ṣì tó gbé ẹ̀sìn àbáláyé lọ ṣọ́ọ̀ṣì. Ègún ni alálẹ̀ Yorùbá ò lè yọdún sí ẹlẹ́sìn àbáláyé. Bákan náà wà ní ègún ní fẹ́ tó bá sọ pé òun lọ dìsọ́ọ̀bù alábàláyé o. Torí àwọn olórí ilẹ̀ kí méjì tó dé. Even Christianity came to Nigeria in 1842. The Shikabe family brought Muslims to Nigeria around 16th century. Àwọn tó dẹ̀ wá ń pariwo yìí gan 1804 ni wọ́n wọ Sokoto from 1804. Wọ́n dé lọ́rin ní 1818. Wọ́n dẹ̀ pa bàbá wa ní 1824. Ẹbí pa bàbá wa àbínú ẹbí lọ́ba àbínú ẹ̀sùn wa ní kí àwọn ọmọ orílẹ̀ wọ́n má ṣe sàbáláyé wọn. Bí ọba yóò bá bínú ọba ọ̀rọ̀ bínú tó mọ bẹ ẹ̀yìn oríwèé ìròyìn iṣẹ́ wà ló gbọ́wọ́ yín láti ṣe lórí ọ̀rọ̀ yìí. Ìmáàbà lásìkò púpọ̀ torí Ọ̀ṣun fún wa lọ́wọ́ díẹ̀ lé lọ́gbìn ó kán wa lé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bàbá ti ń kọrin ṣẹlẹ̀ ìwé àgbo àgbàrá ẹ̀ ti rí pé agbẹ́fọ̀rọ̀ òjò àti bẹ̀rẹ̀. Ìwọ tọra fún díẹ̀ bí ó fún wa sígbà yìí pé ẹ máa palẹ̀ máa rí ẹ máa lọ sẹ́kọ̀ọ́ nítorí àmúlẹ̀ o. So ẹ jẹ́ ká lo òun bá sí ìlú mọ̀lẹ́bí fún wa lé láti fi bọ́ra sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀yin oníwèé ìròyìn. Ẹ jẹ́ ń ká àdàkọ́ mi ní èdè Gẹ̀ẹ́sì.